que l'on va t'affiler le connaît, pipé, qu'il est dérigant, qu'il est dérigant. On est la caille, ton connaît, on va en biwa. On va en la caille 50. Ok. Adopte la caille. On connaît ce bord de ça, la caille, ou 246. Quand on va prier, pipé. Non. On bord de ça, la caille, ou 246. Quand on va prier, pipé. Ok. Amen, on va en connaît, la caille 50, on va biwa. Allah. Won bi obi na la kai 50 ko si jambe ko jura won lo baba mariga one down nya baba ni ko bi lo ko le ko pasada ki lowo ko e olorun wa pa meleka la se so ti pasada ki na o ti gba e lo yo la a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim وبه نستعين رب سدد الماء امين واذ يمكر بك الذين كفروا امين ليثبتوك امين او يقتلوك امين او يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين الشمس والبدر من آيات قدرته والبر والبحر فيض من خطايا الطير شباء والواش مجده والموج كبره والحوت ناجاه والنمل تحت سهول سم قدسه والنال يعطف حمدا في خلاياه والناس يعصونه جهرا فيسترون ولا بد ينسى وربي aki wole baba wa gba oniyangi gbogbo ejide eja ki baba wa gba oniyangi gbogbo joko afana mama beyin e ba ki baba wa gba oniyangi albarika gbogbo ananu ni Until I utter the mami, the man on earth, Faso, Mufasiro, Lilikirami, Sano Sheikh, Sultano, Tudi Okulala, and Ami, Mufasiro, Sirtabadira. تخرجنا من ظلامي سنو شيخنا مربي يا رب كل الامي حتى يكون كريما متي يا ربي سلامي سنو شيخنا تتعود توكدنا سيامي مفسر انت مزن للكلك عند الاوامي سنو شيخنا انت بار في العلم لا في رقامي مفسر انت شمس رفيعه في المقام شعثتنا بالعلوم قويتنا للامام سولت كل صحب بالكمات والافعام اسئل لنا يا الهي اياته دون رامي ثم صلاة الدوام للمصطفى بالسلام والتابعين الأعز
وصالحين الكرام وسامعين الأعزاء وصالحين الكرام سنو شيخ تتمال كيكم أبا إيا داوى مفسر تتمال على فياف باباوى إنا أعطينا إنا أعطيناك الكوثر فصل لربك ونهار إن شانئك هو الأبتر آمين. أعوذ بالله من الشيطان الرجيم. آمين. بسم الله الرحمن الرحيم. آمين. اللهم صل على سيدنا محمد. آمين. وعلى آله وصحابه وسلم. آمين. الحمد لله رب العالمين. آمين. الرحمن الرحيم مالك يوم الدين. آمين. Moki baba wa imam wa gba fun ilu eko nbi Allahu ayatu awon council of imams leko nbi moki won no motara ti won ki mo ba suru agba leko nbi mo wa ki kabiyesi wa agba leko nihin ati gba won oloye won lapapo olojari won pe amen mo dari e moki gomina wa leko nihin ati gbogbo awon igbimo to won jo nse to be ko tin da lo lo bayi mo ki won kuko leina mo wa ki kala won fa ti won mu joko yi lowo leni lati ri baba ti olodun fi joko yi so luko baba wa oniyan gi tolodun fi joko yi so ni oruko gbogbo yi wa ta nbe ni eyin la wa joko ti loni tori pe yin olodun fi sojoko yi loko olodun wala bi tawa gbalagba lode ko ba tribu re ke se pe ko dogbo e ko tribu re amen ko lo nje yin lo ni lopo be ko ju be lo amen awon eyan be sami won busy ni o amen ari atolodun ma si joba je lai lai amen mo dari e sodo baba wa gba gbogbo n tolodun ma bo yen laye eyin lagba re ni joko yi baba nda ko kunrin gbogbo okunrin tan benbi baba loke odo lo dagbaju ba ba nda ko afa agba ni ninu kiu e le dagbaju ba ba nsoro nipa ijeyan e le daju gbogbo wa lo e kuna leyan pupo e wa tenu etera temi temi le fi bomo lo mo se olodun sin sin da yin na lejo re be latoju ara yin gbogbo nti baba bi lomo ko si ayosonu nbe gbogbo won ni kanrin kanrin ara won la fa morita lai baba tu afa morita lai le imani omo mi kan ara won na ni ebo nbe laruba wa nbe tara ka to ke mustafa gbogbo yi won be polo ti se won fun baba nu allah baba ati lamewo ati ladanwo e ni tara wa sunkun amen e mo binu pa won yo sami won busy no hall yi pupo amen mo wa tara ti baba mo ki afa wa alaji wa afa wa baba mbariga alaji wa moritado adam allah wa ya tuli baba mbariga abolaji se be na ni eh mo se debiti sauti ma fenu olong oba to se yin be ni arabare gede ti o gba omo lo mo nsa si labe ton se nso si di baba mbariga agbole nla na olong ni so agbole keke be oba di keke te be mi olohun ni bayin je amen e mo malije re tara wuyan ni saminu hallu yi amen sa mo malije la hawla wala quwwata illa billahi aliyil azim afa wa ujulari afa wa losodinu afa wa ujulari aforo yin ti sodo olohun gbogbo bi olohun da oja le fun to bohaya ati loju ati leyin olohun ni joju lai lai e ba sami fun to di olohun la hawla wala quwwata illa billah afa wa istijaba afa wa edakun ajifati oni binu ki moko ki afa eyin le juwa lo sugbon office ti a eto leyin wa ni afa wa istijaba arire pelu olohun olohun ni joba je e ba sabi fun tori olohun amen leyin na mo wa ki afa wa tin dari eto
lato do yin gbogbo awon eleto gba awon afa ijoko ijoko awon afa ni edakun gbogbo afa tin ba fe nu kan ke se tire na e na mo pe joko o ba ti da joko yi o ti di santo so sikia santo so iji pada edakun komo wa di pe o da be mo fi afa wa tin dari eto mo fi ko gbe ya afa tin be joko yi asiri o ni tula tarkiya amen mo wa ki e Abdul Aziz Saudi Arewa ogo kiku na oju ni lepe emi lo ye ki wa se wa si bi yawo na gbo gba yin mo baba ti ma tele mi baba gbalagba fa dua iya le re salai si njo na e gbodo fi ile lati pe nton travel lo bi kan oni o je wa bi iyawo Saudi Arewa ma kolon o dakun ko fal baraka si amen ko je kemi re ogun amen e ba sa me fun dada amen ma ba dada yin je ti gba won yoku re amen la hawla wala quwwata illa billahi aliyil azim layna mawaki alaji abd fatah shuaib ajidagba ajifat koraye onapo gbogbo bi te ba ti ajifat ke se pe oraye be okoyin le kan ni ibi te ba itiri na ko yoju ke se po heti won be aye ni oyo le ni oba to si obe melo awon kansu jamo loraye fun tolohun bayi melo melo awon kansu jamo le pe be toraye be ilorin proud pa won ni o wallahi lazim I'm proud pa ni o imi gan proud ke mo ni o kora mo proud ke mo mo o elemi ojo mo lorin e ma kajiku ni abane ba mo lu yin abaka a o gbe lu wari ni oko won bi bayi ni je awo nisin lawo oko kan fun nisin oko lawa fun ti o jina te wa be fa te ni ribe alikiamo le ti ri lu ohun sugbon alaja bata yi I'm proud pe mo ni o ilorin proud pe aneo o baba loju jeri o tewa loju male o doti ilorin o yeye islam o yeye awon afa bayi banje ti gba banje gba oro re olohun ni so de he eno ba sami aye ti eno ni daru pelu ogun olohun la hawla wala quwwata illa billahi aliyil azim e ki awon afa na ki n to bo sinu wa si ki n to bo nu wa si e da jifati lohun na fa won jama tori pe ko raye in lo bi kan mo tu si pe ma wa le dide ki mo ba suru lo ni o ma ti soro ke si dide o mo pa pa de nle lo da joko emi na wa gboro fi joko yi ni lara tora won bomi na te tun tun re ti e agboro tete da lohun a ma se suru je n ka wa fa na mo ba fe bo siri ko wa si e wa pe o pe ki lo ni fun awon ti won se ogun odun awon noduat ti won se noduan ti won se 20 years anniversary in wa pe baba gba nti olohun bo la albaraka allah to feel our your daddy come along gba na abi je ki awa tun yojo ni awa pelu re ni lori na awon afa to ko ala alquran awon na loro kan baba an baba to ko ani ilimi ni won so wa je lo pe wa ko so mo ti je lo da awon afa gbogbo awon oloye yan yan gbogbo awon okunrin re tin be ni toro ko so okunrin buya yi ko si ta ba tin pe lokunrin re ibi to olohun la ti ma ri yi gbogbo yin mo ki o gbogbo yin obirin re tem be njoko yin mo ki yin alaja wa to se wa sile kan alaja wa yi ti o se wa sile kan eh alaja bintu fatimata bintu rasulullahi batuli muhammad kile pe muhammad raji olohun ko kara kan albaraka re ele kan e nforce awon obirin kan wa fun olowo ni ah eyan ne kan fe yawo le ko gba koko re o fe yawo e wa ni wo fole yin lowo ba ah e kora ko je bi yepe le ti lo ti soro ni elemi o ti mo kuta gan ti o le koko mi o fe yawo abi ki lo wi olohun ni je ni o ja abi ki o je sanwo momo yin mbo ah se vi le na mo wa ki gbogbo eyin obirin na ajaba ti mo na mo ki olohun kara kan albaraka gbogbo yin abi olohun afa lodo lo in ki awon afa na ki to ki ayin lori do be ni baba boju ta bonu agban sale la pari esi mo suspend ti e na ni si wahala fi kona pada re afa to ga ani so lohun ba yin awon afa to ko ala alquran awon na lo kan ka da biri e awon baba to ko ani ile mi ti mo so wa de lo pe wa ko wa so awon afa tan yo ko na gbogbo yin won gba pe lori kadara won ja wa pati ko na bi pe awon to ko le en lori o fi asare ro le pe wa la pe ko wa so ro baba la je agba ta rahimahumullah baba lagege atan to bien rahimahumullah baba agbalagbaje atan to bien rahimahumullah afa agba tajule adabi
أفاق بتجيل المؤمنين أفاق بتجيل العارفين أفاق بتجيل المتقين رحمهم الله بابا وقبلك بجي بابا وقبلك يدوما بابا سفيان سوري بابا وني يجي رحمهم الله بابا وقبلني ليرو بابا وقبا الله أكبر أفاق بديني أفاق سفيان سوري بابا وإلها بابا لوكي بكتا أفاق لولوكي أفاق وبصر ودنبا أفاق تيري بابا وانديانيوري أفاق وانليجيري بابا وقبلني أفاق و أفاق سلاتي كاتبي أتكوتبي بابا والودي ألاوسا أفاق وقبلو كدو baba wa agba ofogun karatu koborin karatu baba wa labemi baba wa agba nle alikali agba koke ko bere baba wa agba ni ta afa wa ni indarabi rahimahumullah afa jesu afa bube baba wa woli ola afa wa agba temimu baba wa agba allahu akbar nisale kutu sale jera sale akani sale asa sale kuku sale goni rahimahumullah baba wa si agbaye baba wa sultan kamaluddin baba wa sofiila kamaluddin baba wa po kaji baba wa labikan baba wa agba nasana misani agba baba wa lo mata baba wa agba kuma baba wa agba ni gbodofu sotafu malefu kotijifu nu akofu yerefu rahimahumullah olorun ba ke gbogba amen aye to dojuru ejo aye ko isejo aye Qurani lo pase te da ogba te da ogba odi ta ba tele ka to le sin mi olohun lo se won ni gbini gbini ka bi asoju ona muhammadu oro olorun yo ga bezo gbege lo beun re jawo le se beran koni bago ta ja awon afa wa oniraburu ele afa wa onijiya awa na ti won ko kama manira olohun ba fun mi legberun aha agaga bo fun mi legberun ota abale afa mi ni o si ba se beure jawo le se beran koni olohun ma se wa gege bi eye eye o le san ti o san ya re koda gba gbogbo lo fun le san eye be ure jeun tan asenu mirin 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 asenu mirin afa murita la o baba loki odu olohun ma se wa la la ri mo eni ba lo owo ti fi ntore a o bebe owo ohun si ma bo si ahun ti o ba le na bo ba le totan owo lowo ahun karohun na o ma le otoju ya pelu baba o ma le fe mu ko oni ra kuli olohun ma se wa gege bi eye eye o le san ti o san ya re isijaba gba ko fa oju lari ohun le san eye eni ba so wi pe ti ke u ti je ojogo ponu lara baba abi lara olohun ba dupe fun yin esaye ke u la ni eke ile mu wa bu ani e kawe so dija ato pe ti kawe amako sise ke ula ni eke le mu abu ani e kawe ni wa lo ba dija egberun alago we ko to ba ta wa olowo ko wo jo nitori omo olola ejo nitori omo olorun koro jo nitori omo Talika sale mi ti o ni kaka ebe na mi aju Kamali ejo ma Kamali se rere nile aye Adama se rere nile aye Abu Aji se rere nile aye Amunigun se rere nile aye Araron se rere nile aye Alibi se Ali mi se kona oniyangi se rerile aye olawu mi se rerile aye
aye a lo ti lota abo ti bo gogo e lo si yo lara awon omo ka gbiyan oju ona muhammadu ara wa loro ju ka gbesu gbege gbogbo n to se mi to ti re koja awon oro ti dori eda kodo koni kule iwa oluwa ba gbogbo re ti a fe owo lo je ma tori iwa omo nabi mi won ba bere owo to ni busi owa lo ni mara magana olohun lo se won ni gbene gbene ka gbiyan soju ona muhammadu olohun to ni wiwi ko fun wa wi sati a to ni mimo ko fun wa ma lola wa baba ti a lo mo olohun lo se won ni gbene gbene ka gbiyan soju ona muhammadu ara wa lorun ju ka gbesu gbege lo gbogbo ti mo ni tojo mi loju awon oso tara ye ti o pe mi ki ma fowo mi bawon si ku omo olohun lo se won ni gbene gbene ka gbiyan soju ona muhammadu ara wa lorun ju ka gbesu gbege lo ara wa lorun ju ka gbesu gbege lo ara nitori enu oda bata nitori atelese oda muna fiki kinale oso odokun duro kan ma lero aje odo sauti ye igale na fi tule lese olohun to ase ko mi ba oje olohun lo se won ni kagbiyan soju ona muhammadu ara wa lorun ju ka gbesu gbege lo kuni wa lawo didi kan awon afa ni won ni otun ke otun ge otun yonu olohun anu olohun afirijin olohun ifayabale olohun eyan afa e fokan bale ke soro dunu ibe olohun o duro ti se yin oni baje olohun ba fi kun fa wa afa beyan ba ke to ba da ti olosin ni baje waju olohun amin bismillah ikul huwallah bismillahir rahmanir rahim قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد آمين أنك وفاء لو آمين لو وفاء و أفاء و ما فور ردي tajo lahi o se nti si mele do amallahu hayatu atafa wa mo fuura di ma sha allah ni won si wole ma sha allah afa wa rafa ni makan aliya olohun o gbadua ti e na amin olohun ba san ile se dada amin barkola nabi amin ahlan wa sahlan e ma wole ahlan wa sahlan mawaki oloni ofu ni toko wa tabi o ma jo mejo ti o aji wa sheikh musa murtada al khalifa ti won ja ka lu ko sunun osan ai lo rido ele koku kaluku ta loni beni igbe dupe fọlọrun 20 years anniversary ogun odun tedanu diwale ke so modi ojo olorun dakun mojo je pe ndagbiri fa ile leyi amen awon e sami dada to amen asen to sin yoni asen ndagbiri fa yenu mojo be o kagun si yi amen era pe sami dada amen ninu awon aso ara ninu awon aso ara baba po kaji toni allah ninu awon alel wasala ninu awon aso ara baba po kaji toni ayi lo do be nbe be o be lati ri re kadi gbogbo yin te nja aso ara baba ko paji toni olorun mu won yin ko lara won lai lai amen e ba sabe fun tori olorun amen la haula wala quwwata illa billah alaji wa abdur rashid lawan e ma wole sa alal wasalam e ma wole olorun o dupe fun yin olorun san ile sida e ko afile kan olorun san ile sida da o e se gan thank you very much e se wa adalla to alaji wa okay alaji wa abdur rashid lawan en ton bo wa ki yin si dada an pada bo wa ki yin en ti yan ki dada ni mo ti gboro yin pupo ibi e ba wa yi lo da beni alaji wa ajifat
ke ma dawo duro ma bo wa ajibati ma bo wa katara yan ju arin o abi ke ma se wa si lo ke ma bo wa si lo o kan ju o tin lo he ma bo wa ma bo wa ko ko gbogbo bi alajira si na ni o raye won yo sira won ni won yo sira won ni baba ama wo tun sese de ni wo tun joko le die be ni e gba fun ra yin but eh wo tun joko le die de alajiba ajifat gba mi lo I'm proud of you olohun ni lala si ni ba para shebu ami leri nkan ti won se ati central bus ki won to n ko lowo kini ke so po fun won loni emu loko o me to wu dada yi won ni ka gba yi eh na ni e wi eh inshallah inshallah na oni emu loko ti mbele o mi oni bo ti wu to iki matu ama ke gba yi na eni o si so pe na ko so po tan peni awon le mo pe nkan ni dust ta ba ni dust abi dust eh eh won so pe nti mo fun odun dust which is bayi na leleyi alajiwa ajifat won fun central mosque yi egba eleyi na allahu akbar kabira ohun to mele yi wa to pe ni na eya e pada pe mi po ti fun yi ni millions of naira allahu akbar o de ke mi ni o tun bayi na e ma rope me ama isa buruju mi lo bayi only kora sautina ofu wona tena na nani olohun ojo so dada isi jaba amen ajibati olohun ni ja parasi bo wa ori amen e ba sami fun dada amen ile ise ro ni baje amen leko yin o pe mi ko ti di gomina nbe amen la hawla wala quwwata illa billahi la aliyyi al azim ah era ko ta lo gbe mi gbe lo mi wọ́n ti gba àwọn eléto náà wọ́n gbé ṣe yọ̀ọ̀dà fún yín owó ọ̀dọ́fẹ́ wọ́n sáré pé ń gbókù ọ̀dọ́fẹ́ lọ́wọ́ mi ọ̀dọ́fẹ́ àwọn èèyàn wọ́n gbà á alájíwá abdulrasheed lawal ẹ mo fẹ́ ṣe wáàsí díẹ̀ náà ni kí n fi yín lára balẹ̀ abẹ́ nkanjú àwọn ọ̀kanjú ẹ̀wà ẹ̀kanjú ẹ̀kanjú mo bá gbúrò yín púpọ̀ níbi ọlọ́run kẹ̀yìn dé wọ́n lẹ́yìn nìkan lè pàdé mọ́sálásí torí mélòó ru ẹ̀ tẹ́tí kọ́ fọ́lọ́hún ọ̀ ló mọ ìyàwó tẹ̀ máa ná má kà lọ́dọọdún ẹ dákun ọ̀ ló mọ ìyàwó tẹ̀ máa ná má kà lọ́dọọdún ọ̀ ló sì mọ ìyàwó tẹ̀ rẹ̀ léyà fún ẹ rí ti yìí ọ yàtọ̀ púpọ̀ torí ké ẹ̀yìn ti púrúfù ara yín fọ́lọ́hún pé ẹ wá sí tọ́lọ́hún láyé ni ẹ sì fi ọkàn balẹ̀ ọlọ́hún ní kọ̀ yín lẹ̀ ami ati ladanwo ati lamiwo baba alajagba ni ma so gbolohun na ani erun ma do gore olodum ma je ohu lara re ami alajawa aisha ni won ba wa iya wa ijide ari otun bade abi as otun bade agbesiga dini of not one worldwide awon ni baba ibawa ajabdurasid lawal awari pe won kanju a se pasia agbefu agbe eko sugbon baba ni ka esaja ma ba lo eni tin kanju wa tun yo mo a lowo to ba sa lo masasi ko se gbe le a masasi ngo pe olo allah ho de kinara da yi eni jo fun mi lo tin edi kiko ejo lo mo lo latara be e kan so pe million yi bayi e fun olohun lara masasi na wallahi ni mo gari re wallahi lazim ejako wallahi ejako e ka dako million bayi mo fun masasi na ah kogba sa kogba ni aje kogba e da e wo kule mi awon eyan mo yin dada o ri pe eh se tori te mo mi ri abi le je se baun tori pe mo mi ri ah ha e o de fi e fi die si e fi die si e so oda alaji abdurasheed lawal oni ke nda ko toro lohun pe na abe ke wi se na oni dust na la ro la ago melo ni ko wa alaja mi nayi yo ko wa woni na la ro la won fa alaja mi na ku fun ni 250 say million 200 million abi 1000 yo 200,000 solid naira allahu akbar na e gbolo to bi fowo tori olohun allahu akbar nanu asiri yo le tu
Amen. Pelu wo lodo Olorun. Eyin na le para fi million ranse. Amen. Olorun o si be. Amen. Ah, eh, Allahu Akbar. Eja era ko je won kimi. Inu yo mo dun. Amen. Ebo da alaji agbari Allahu Akbar ya yin keyin bo tele gosilo lo mu e ba bara yin Nigeria wo gba fọlọrun mi ni be ti ni ke gba korode e bara yin Nigeria ni Olorun ba si dada fun yin amen ebo da alaji agbari o Olorun o si dada fun yin radio Lagos e ari yin lo he e fi han wa ni be ki we sodo e ki we sodo ti wa ni yin inu yo mo dun pelu gbodo Olorun alaji agbari si lawan Olorun ni je mo para sebu amen okay na todo mi na ni okay na na o da igba igba kan yin na inu yo mo dun e lo jopule abe ti lo lanu e lo lanu ah e ja bo na ti na bismillahir rahmanir rahim inna ataynaka al-kawsara fa salli li rabbika wanhar inna shaniyaka huwa al-abtar aja brasi de wa e wi le ka won si si se yo kan ko me abe fi merin yoku ko aja wo fi ko Olorun so si si la kali matinu te ti wa ki baba ehe ba ko yo kan ku o abi Allah eh yo ku Olorun yo aye yin na ku o yo ma le ko si dada fun yin e lo joko le e joko le na alaji e joko le die ani e joko le die emi yo pade ri afoni emi yo pade ri laye afoni wallahi lazim Olorun ba dupe fun yin naam to ni wa ba die katara dafiri yo ku ojo lo beni afai baba akole wa si wa ni wa ba water omi ruwa ruwa kena abakin ba o se ya je ruwa ah ele e da ku ele de tin be ni kona wo pe emi re emi ma paro mara re o olori re tin be ni o mara re emi re emi re e se olori asidal denna ni amen e da ku e sa me dada amen e wa fara ba le se ju me dogun na ni wa si e wa possibility e ba wa se ju me dogun aja brasili kada mo fe ko po se jume dogun o se ko ko peju water omi omi ruwa ki lo bade baba mba riga alquran bi wa be rika akrama ko te bi wa oni kalu ko lo che kara ni ki la olohun fi da yi awa gun ta fe dan o to ba dan allah ngba ta man ta wi أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أمي وبي نستعين ربي زدني علما بابا بلا توكي اوكا توكيوني اما بي كل يا اويا والسماء والطارق ها وما ادراك ما الطارق alright النجم الثاقب ان كل نفس لما عليها حافظ فلينظر الانسان مما خلق alright خلق مما دافكين تو يخرج من بين صلب والترائب انه على رجع لقد او تي تو به ادبي ان لو Water. Olorun wasama yi watariki. Wasama yi watariki. Wa wa koko ni harfu mini hurufi likasamu ni. Olorun fi gura ni bi o ba so ran. Awon ni ke wulo joko ba mu yi. Beni. Kini fun gura la sama. Olorun ba poro se da kini sama ni joda fo Olorun. Ati gift wo lo ni ti o bun. Wasama yi watariki. Agbare mi Olorun ti mo da ti mo fi da sama. Moda sama mo se n toba kon an toba ki ipele kan si pele kan ko lopo afayi baba eru ti me leri sama kokan leri sama kokan o ji gogo ti me leri le meje jaye lo ki awa ni fari leri sama kokan eh awa a si sama ti wa pelu girafu a lo simanti kai a lo yepe a lo yepe a lo irin a lo ko wa si pila kan to gba mu ko si enu agbare mi olorun ti me da sama ti o si to gba mu afi mi ti o si wa ledo ni mo fi bura wa ma adiraka ma tariku wa tariku nko afai mo musama mo ibura wa tariki afai baba ati ti ma ja ti ma de logigi
joka delo gigi iku la pe abayi baba o ma adiraka matariku ma adiraka matariku ola ni ya nabi muhammad abayi baba kini o mo gbagbo yin tan pe ni tariku gan itima kini ti ma delo gigi wa ro pe ku ni iku la pe o anajimu sakibu ola anajimu era wo kan ni sakibu o won laye nsan ma tele Yoke Jawani so. Bello me bari aleni Olorun ko. Eh, wo ni Olorun kesalaisi. Wo ni wo ni nku ni mo Olorun re. Bello me bari ra wo to ba ja so. Afai. Baba. Alamatu tauba ni o. To ba ti le jawa so. Afai. Baba. Won le ni Olorun ba di ko ganyin re ngba tin ja babo se jawani. Wan astaghfirullah. Esi to ba se Olorun lodun meje seyin Olorun se ke mo pare. Anajimu sakibu irawo kan ni ti ma jawa so lati sama in kullu nafsin lama alaiha hafiz ewon to lan tori re bura kake nabi baba in kullu nafsin afi eni kokan le afi emi kokan le lama alaiha hafiz ta fun security ti e ti o mo protect ye ko central of security ko si Olorun gbogbo ira fun security. O se ni ti o lese si ti e tin so. Afai. Baba. Be ba se pa fun Olorun security. Bo ba Alaje Brazil. Baba sun da ya no bayi. Iso wa sun elomi o da. Agba ko le ko be ta ni mo. E fun wo be yo tun jare. Awon kan ni protect e. Awon kan Olorun to sanwo fun. Ni won bo le. Awon to sanwo fun. E fun won salary. Hun won gbowo. Emi Olorun mo da won. O ti sun lo wo ma so. Awon ese ti to. Nkan ko gboro ko si ni mu. Nkan ko gboro ko si lenu. Agba ko gboro se. Afai. Baba. Awon kan mo yen ko se ni ta fun ti fun ni ta data fun ni security gbogbo ila fun won so yin lowo won so lese bo ba tun teyan si won so bo ba ba teyan je won so bo ba rin riri won so bo ba rin ibaje won so e ko lo na fu se la ma aleha ha baba mi o da ke me fali en suni li insanu mimma khulqa kaluko omo niyan kokan kake nabi olorun kaluko lo yera re o kila ida o Fali yasuri li insanu mimma khuliqa Ente to bi te sarada da kila fi dai mimma khuliqa Awata afa awata gbe Ani ama ma so pe yan gbe ma ba na ba ibe wule nisin kan de eleni o wonu sira wa Awata wonu sira wa kila ida wa Fali yasuri li insanu mimma khuliqa Eni o ga kila fi da mimma khuliqa Eni o kuru kila ida mimma khuliqa Kaka nabi eni o je Mimma khuliqa awen wa si kila ida wa mimma khuliqa eni tin korin esi ti bi jeun kila ida mimma khuliqa awon tin korin fuji kila ida won mimma khuliqa iya mi ala so kila ida mimma khuliqa oga biri kila kila ida mimma khuliqa kaka nabi eni aye n sadua fun kila ida mimma khuliqa eni aye n se pele kila ida mimma khuliqa eni to je won mo laye kila ida Mimma khuliqa eni omo le ona le won kila fi da Mimma khuliqa kaka nabi baba olorun oni kale ko wira re fali yasuri li insanu mimma khuliqa o lo to ba dan pe khuliqa mimma ei da olorun mo da yin latara omi ni omi omi me da yin o abayi baba omi la ida yin eni omo ro so omi la ida o agbo ma wi omi la ida o wa ni da fiki eh agbo baba omi ti e wa ti e wa lero owo e wa lero bi na ba gbe yan le meta ko ni wa isoki ni ba omi ara du wa baba giri odi meji giri aro baba le la ida kaka nabi khuliqa mimma inda afikin bo ti wa je omi girigiri una iya ti a tes bayi iya yi iya yi yo tes ba se bo wa sina omi ta bidawo khuliqa mimma inda afikin omi ta bidawo ka duko wa ju ara won aja brazil wan down afomi anu afidelomi afomi o daju delomi bo nku lo ko ni ko nri o kai kwara bi man kabu kuriri anu o si ma se lo o si ma se lo inda afidanu afomi o daju aidelomi ba mo ba nku lo legbere te ku 1000 na ba gba ala o si mo bura ko won ni o si ni 30000 la ko yo si mo bura afomi o le aidelomi la ila afomi epe dia mi kwara bi o ba ji nkan ti o ni wulo fun o le wa gbe ta ko ka ba mo pe tara ni ngbe afai baba afomi si na aidelomi ha eya yi ba won ma dajo si la ni won ma da si la ni obirin mi o tun ma leri leri ani kini bo ti wa ma ri ki mo mu bale ah obirin so kun omi ta ida ni
afomisi na aidelomi ya ma ke ma seyin kini da ko si amo na le ta wa yo mari e da ko garage ohun ta ni padi si ba ba ni garage oso de ni kini atule ni si amo ni be padi mi ni ni ajo nse garage ojo ta feti wo bo emi ni padi mi ni oda garage jora ewe lego padi mi ni kuli kami ma enda afike omi ni omi kuli kami ma enda afike olohun fo mi ro edelomi kuli kami ma enda afike olohun fo mi ke edelomi omi ni kuli kami ma enda afike kaka nabi o fo mi egan edelomi omi ni kuli kami ma enda afike o fo mi munabi ki edelomi omi ni kuli kami ma enda afike aba to ga o mo nbere olohun o mi bere olohun e denu mi won je pin tan ya kan eri ya ni ti wa du o da be ka gbo judgment dogun pe na nu aja brashid on down ya ibi mo kunrin meji omo kunrin meji lo bi mi mo allah o wa bi won te gbon ta buro ko bi won ni beji allah oro no tira ni aji wa sauti arewa one down ma ke bo ba ti gbo ni so so dorin be ni ma jeri kini won wa nbe gan olohun olohun lo ran o Sha Allah in wan fun me bere olohun yi na ta won mare even ta won mare se nta ba fi da yan na ni aba beni yo sekun le aja brashid in down ta ma e ba kasu ba ta ta ba lo kunle kiya yo wa biyan biri e ti ki baba yin na ani ka ko wa ki na ni e de aye mi alike ama mi nu kai be baba so hun ko se bi e lo ki baba yin na aba yi baba mo ke awon bi ama kan ku pale mo ola awon abi ama wo nu awon abi ama to se ribu ola wow kilo de ki won se gbogbo iya to ko se abi to wu to kunrin te won pitan fa won ma lai da nipa wa ba won pelu ekun won fe ko so ani esun yin ale pe yo pe ko ma pe sule won pe noru inu sa khalid aba dai dari maso masuro Mehmudu ale pe yo pe ko ma pe ale pa ma pe so ka ma pe ale pa de ni pe ka pe be ti n ba lo yi se be ri wa lati mo se lori awa na ri mo mi e ma wo ri se baba le ri ya bo lori ibu awa na ma pe lori ibu ni won subhanallah oku pale ma gba ku ola oku pale ma gba ku ola gbogbo abi amo ti ma ti pitan baba won mo fa awon alaye da yo se wahala won mo ko ni je won mo ti ku eyun na da ba won mo ba ti ku ebi ko ni je won ni omo mi tolorun fi da ni o gba pe eri ni eri ni na eda kan ya ene kan soro ko so kujo kan jo ni kilo wi oni bi kan afa oni ibi kan na ka ti yeri iro pa ibi kan na ni nta yan lo ya ko kan la ti yan iru kan ko la yan ni wow o ya to ni ori elomi fo pa won ni nya won ni a ma gbe ri eri epe re elomi gbe kaka nabi baba ori te wo yi ibi kan la ti yan iru kan ka yan ni iru kan ka yan ni temi ya to si ta njo to birin mi o yan ori alaju wa muritala njo to le mi o baba n bariga to le mi o yan ori ori ke baba lagbaja na ni omo joko ri lo yan o yan o nje oko subhanallah wa ni wahala to nba ka to fi re laya ba won sa mo ko won yawo lagbaja o si lo ko e otan yo si fifi la so lenu ladugo e koko bili ire otan albaraka to mo je lenu la ilaha illallah eri nto yan ni nto yan nu abi ko si farada afai ayakumullah aba pe yo yo toju re ah la ilaha yo yo nawo fun o o padun re yo do oloko wo o yan lodo e ma ri yun ro o yan o bo lowo ju be lo to mo lo yan o yan to ko o nje omo lo yan bayi ban ke opo di mi lo le awon ni o so da allah ba ma n pe ah alaja kan pe ja be sile omo ni oko fun e allah o lo maka omo ni orun e allah eri nto yan nu bo ba wa farabale ko gba foro lara oko re o pa to wa so tin to yan lara omo na subhanallah sokunrin o ni gbadun oko mo tun sagbako ko ni gbadun omo o ni ri tokunrin ro bakan na ni alati le ite de maka ayato kaka nabi baba eri elomi naam oko ni kan lo yan amako yan to mo oyan to mo bo ba gegele bayi oko si fun lowo to ba gese waju bayi boko ba yeju lasan ya wa pe shakira sa sori gele to gese waju yen bo fun ni 150,000 allah afai baba
yo are ready ani mo trust re salami o mofo ma be lohun ko mo ku bo ro ni o mofo afayi baba ko mo ko njo ko lohun yan njo ko re ba ti le ku ora re fa te fa yin le ni subhanallah o yan to mo toko ni kan lo yan kilo wa nda mu ara re si gbogbo gbadun laye koko mo be ni baba ti le ku gbadun re pin o yin ipinu inaku la ilaha illallah afayi elomi wa yan mejeji o yan toko o tun yan to mo baba o ni ti ku to ba won mo toju e bo haya awon ba te o gba yo mo toju ya o bo haya amo daddy daddy e mo se a very yesa a very emi atawon bro mi ah se ko si no problem ko si onu ko le da na ni a kan ni special package for yesa femi abi ya yin eyin sir okay daddy eh e gba check yi awon merere afun ni 1 billion ah kin be bi si mi lo wona eh ya onje omo ni sir onje omo ni e ba mo leje I'm a vet talking about. Kini kan? A fe ke retire mama wa fun wa. A fe ma toju won. E gba yawo mi lowo mi. No. Ora. E ka retire won ni sir. Won ma ja yawo yin. E fi toju won le ba wa. La ilaha illallah. Muhammad Rasulullah. Baba wa gba. Le to re fun 1 billion. Daddy, daddy. Lo gba ya ara mi na. A fe ma toju mommy. E ja sada ki pada ko hun. E jo. E ba retire mommy. Baba o ni ti ku ta won mi take over to ko to we yo wa gbadun fa ti fa yin le Allah bo ti yan nu ele mi o wa yan toko yes ko tun yan to mo yes omo olomo mi tan ba bi foko re ni o para sa omo re de yan subhanallah o si taku oloko won ni fe lomi hai abade bi oda sa wi le kan o le nawo n to mo bi nu ro le ni subhanallah no abo ti kan kan nu Okuni o ma ke won fali fali yasul lil insanu mimma khuliqa khuliqa mimma indabiki eba yakhruju min bayni sulbi watarayibi watarayibi era ke okuni te mbele yi te waju koyi para won ya wa fale tale ri de pe kon na o pe ri won pe eri mi pe o yes mo ri ta lo se jari eri mi pe pe eri awa ina o wan me kilo wa ta fi lere okunrin pipe kini jeri gan kini jeri gan won ni lakai tokunrin ni ngba won biwa eh won biwa pelu lakai 50 okay adota lakai okunrin si gboro sa lakai wo 246 ka to gba pe ri e pe now ogboro sa lakai wo 246 ka to gba pe ri e pe okay ama gba won pokunrin lakai 50 won bi Allah won bi obin na lakai 50 ko si ja nbe ko jura won lo baba mariga one down nyo ba ni ko bi lo kule ko gbasada ki lowo ko e olorun wa pa meleka la se so ti gbasada ki na o ti gba e lo yo lakai 49 ko mbi ti e ha o se ke yo kan e wa plus e mo toko toko wa ni 50 won yi 49 ti yawo kun yo wa di 99 ti yawo ma je yo kan ti yawo ma je e yo kan se lakai kun ni ti wa pe bo gbe yawo kan be lakai 99 keti pe o si gbo ni lakai 46 afayi baba baba ni yawo keji won tun yo lakai 49 ko mbi ti e won e kon toko iyawo keta won yo lakai 49 won e kon toko iyawo keri won yo lakai 49 won e kon toko lakai kun mo wa de 246 so gbogbo en to ba se ni yawo kan abi yawo meji e jo sa eri yin o pe فَلْيَسُرِ الْإِنسَانُ مِمَّا خُلِقَ 2002 baba mariga 2002 may 22 ni mo fe yawo elekeri olohun sa wa na pele pele amen beli won ke 2002 may 22 la le so igi badan yawo mi number 4 panuma ma je si wo me je ko mo se ban first wife mi 1989 ha olohun se ti ana rorun amen afa to ga baba eh awa ta ni awo meri awa le ri wa pe e ma so ko lo yin gbe tori yin gbe ja mo yin yes falle suri li insanu mimma khuluqa e wa ba ri gaga be le ni sa ya beji e o kan ah yes sir e agba ro gbe ri yin o pe aboku meta falle suri li insanu mimma khuluqa ai no ni do be lo nti e e o kan e ri ri e pe kuliko mimma indafike baba meji le ni eriyin epe sa sulbi watara ibi la ila ajara me lo ni meji eriri epe fali yasuri li insanu mimma kuliko wala fa nau oka lo ni ah eriji oje epe rara to kuliko mimma indafike ori ta la ya kharuju min bay
sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam iya ti won pita re bo ta nboro re bo e ja da firi e ojo lo mo lo gbo ko ni meji naam se be ni be le wi mo wa ni ome ta idaya na ome bere olo ni hmm en won fi bere olo n ta omo yi ta ba ki ka oro to ti ki baba won yo wa le won le kule allah ani lo ki baba yin na afa baba o ni o si gbadun oko yin hmm in maleji oko e ni gbogbo ti se laye ba omo ti lo school iya yi ni mo ko ja won mo mo allah akbar buko tari ti mo se fun yen daddy yin o lo fi ran mi o n ke se nse ko raye ni allah la ilaha illallah te ba mo ni baba te mo gbata ki e ise pe leyi allah amana wa lo pole ki baba iyo se wa lo do baba ngba na yo wa lo pole ki oko re yo ma sadua fun o mi bero lo lai da kai o jo tolo won mi e wo tolo won fi asiri re oko now iyawo re ju olo won ju olo lataro mi ta fi da e yo beten wa salatu e lo mo pataki te wa se e lo mo pataki te wa se oto ni te lo mi ba wa oto ni tin ran baba yi baba e ma ban kan mi la salatu dai da ma ban kan mi lo mo mo fura si yan mo be ba gugu te ba nko la salatu ni e ma practicalize e nile e ma jo mo fa salatu bua e bolo la salatu e bu ni e bolo un la salatu ya tin wi o di jo to lo won ba dan wa allah baba ofa inu leti baba ngbe pako prawood le da meji ofa awon masibi awon ma ngbe kan ona baba na ngbe iya ngbe nu ka ko ma ba dija omo wa wole awon aburu egba ta buru wonu le won hamid wa nsunkun baba won si ngbo pa awon ma yin sunkun allah o fi wale tori to fi baba yen lokan bale ni pe mo deri awon ma mi ko si nje mo pa won leku beru olohun beru olohun lo gbodo ja ke se leri aye iya wa to won pelu beru olohun ko faye to won allah eya bi amo to to won da yin lohun wa wa sunkun ifada go meji oru na allah o wa de agba mi oru aburu wa so fe gbon pe my brother e sa ba mi lenu ekun boda mi boda mi o ni na awon iru olohun ti re on ti se na fila e ja dide le se na fila e ja wa nu obere katakusu waju olohun baba ngbo egbon wa ni aburo e ni so e ni e ni ti se na fila ori pe oba mi le to ba fe kin se na fila so ntin ba npo leko fun mi kinu wo jo le dun se na fila aburo ni boda mi e ni e promise pe so tin mo be yi leri ekun ni na oni be oni aburo wa ni awa masalasi isa ile kan tanki isa yi tanki isa yi lowo safu waju mo wa naam eni kan wa wa leyin eni kan be leyin tawon na to safu o to safu a man to si a fi gbi oba su le lebe mo wa we gbe mo ye o lati gba mo ti we gbe ti mo ye o leri irun ni ti gbadun mo pe enu ke mo we gbe hun se temi o ti baje waju olohun bayi subhanallah eni ti won ara nje leri irun nko ni won ma ara nje leri irun won ma ara nje leri irun o ti mo pa go kan san lo niyan koja ya wa duro leti window maslasi ko le gburu eniyan okay e wo ju abe mu won pe won pe loju window maslasi iyan melo meji meta meta okay eran okay meji mama ewona mama okay iro be wo ni eh obe yo okay allah akbar fali ensu ili insanu mimma khuliqa khuliqa mimma inda fikin all right yakhruju min bayni sulbi wa tara afa to ga omi ni water kaka nabi ruwa kaina akamba aushi ruwa omi oni bo ti subulu le gbi ti mo we gbe bayi ruwa ba mi pe ha ruwa ba mi ke se te bi o ti ba jawoju olohun egbon wa faburo mara oni mo tun sunkun mo temi leju ti e yi lo allah nja ki nti e daddy ran mi lo lodi keji ro le iwon bo wa bi mo gba koja ona ti won gba arin oko oka baba ni lo de wu wa bayi egbe yi oka white egbe yi oka white mo wa ri serious kankan la ni ona to bole mo wa mu idamu wa ba mi bo en kan ni ru lo leri to koja to bole ri e bo en ti ya yi lo ni abeni ti ya yi
e wa mo mo wa ju si ta po otun lati gba oni ti gbadun mo pe se en ti gbe n toto sibi ti oto Allah iberu Olorun ni na o mi ni baba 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 gbo be ogbo to mo kini oni noted ogbo keji ogbo to mo keji oni noted ke lo ki baba o se ki baba bere albarka fa meji baba wa pe Olorun oni wo Olorun omo mi ke lo nberu re ikeji na wi ikeji na lo nberu re na to ba daju ke be won ba pa yawo Olorun dodo won Olorun ma mu ala ki ama nisin na pa won kai ikuni wa kan subhanallah eh wo baba okunrin le kada e gba oba hu ko oloku e gba ku abura o suke ku Olorun abura na ku la ilaha illallah baba wa sile ko yara o wa ku won se ri be do da so bu won ile wa mo iya ri ti pa omo wa ki un ko riyan ko ri won o wa de waju baba wa kunle ira ki se bi daddy wa se bi nu po pe mi awon mo yin le ma fe ka ko wa ki yin ki mi tu wa ni asiburo won laaro yi ah baba ni joko joko o bere si wa ki mo bi le banju asabode omo bojo run asawole omo ba die ba ku atala lo omo to yoya fun omo fi macaroni fa generator baba sa wa ki la won orisirisi o ki to daun ba na se lana nja ki lo sele ah baba ni inna lillahi wa inna ilayhi rajiun taloku ah o de boligbon oduwa mo mara kile nwi mara wa yi nisin e ma powe mo awon mo re mejeji o ni kilo se won won jo lo ni pe lo won jo ogun ni kilo pa won beru olorun ni allah e o sa kini won ku iya ba fu jadi baba tele o di yara bi ta o mo wa ngba won o de be ngba to de be o buku awon mejeji allah o ni ba le mi tesi gbo pe ni le bi momo kilo pa baba ba royin to mo kini wi iya ni mo gbo o royin keji o so to mo keji wi iya ni mo tun gbo yun na kile yin wa se kilo pa won oni mo wa be Olorun wa pe lo to ba se pe lo to ni ba beru Olorun mo ku won lodo laji e daju o se iku iku lo wa ye ke bere fa mo mo won yin ba le me ferijin me wo iri kule mo wa yi sa e dakun in so be ri e dakun mo fe fira mi han yin die sa Allah o be gidi Number according approved. Show me yourself. Let me know you very well. Jackie mother da. Number pull it. Only walong, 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 walong. Wow. Only mama come on last. If I'm not sure the top up. Nia nia da. Allah. Wow. Amaba me munwe. Wala take your time to feel call me. So outside, from where you may in then a kubo. Hi. In si rojo are from walong lai daddy. Hi. Kose kafu me is expensive da da. In two a siri ready la ye. E ma bo la si la ti loju ati leyin ni Allah baba de waju Olorun omo mi kini kaji banda pada Allah hai afa yi baba de mo ba taji Allah aburo na taji Allah e ja omo ti wo daku e wa pe kan awon iya yi omo won ku yan yan wa le la salatuma e la ke ba be Olorun ko adawo ti o ba yan ni pe ile le o tun ni gba la ila fal yansuri li insanu mimma khuliqa kan ko wo kila fi dao khuliqa mimma inda fiki o mi la dao ya kharuju min baini zulbi wa taraibi ka ke nabi baba afo mi o dajo idelomi idelomi o mi o fofo idelomi o mi epe idelomi afa yi gbogbo nta ba fi tori o mi ta ba fi dao ni nta o ma se laye nta o ma se junu ta ba fo mi e gada o ni pa yen lo ni appreciate e de lo ma se baba ti yo lo kan yo sele lele kan ibi nta tori e da onu na ni nta o ma se nanu o si good nbe dada oh afa yi baba o si good nbe dada o ma se gan o ma se dada nbe pe nta tori e da onu nta tori e da onu omi ni omi ni afa yi kan mi toriri iba la u fil umri umni ya ta afa yi kan mo mi toriri kan mo mi toriri aji wa sauti arewa mi bere nto fo loju ti ori na la u fil umri umniyatun o wa ni aniye to da sire Allah anta sura al aynu afai fil qur'an makila bo ba gbo to man kar ko be won si wa si yo wa po lohun o e ba si po la me na loju ni ba ti keke mo wo bayi mabo wa kam asammin mele mele to wa dile ti ti ogboran tamanna allahu udunu ona wa la niyan re sire tolorun to ba po fo mi leti to siki fire sima'u lil qur'an taritila betin to qur'an tan wi lera mi mo gbo ba fi ti mi gbo
wa anta tanamu ama iya lokunrin iwo baba lo be iwo iya lo benrin baba lokunrin wa anta tanamu olohun ke o o de o afa olohun fun oni de ra laye fi samu in wa fi basarin eti re gboran ko wa be fagada oju re rina ko rina wala statarda inna ama itahawila afa yi ama o yoro sin tolohun se ko si jo ton ma ke qur'an to ni ma ko rira re allah fa kaifa tahajuru afa amanti ojodun wa mo pa man ke qur'an se wa to dake ati manti ojodun wa mo la kai kan me lo ni eyokan eyokan ya yawo la kai kan eyokan yawo tere ile oko la kai kan awon iya ko tin le ba la kai kan awon rogun ti o ba se la kai kan eh ah ajil duwan kula ni olohun ni je ma para sibu barkola ni muhammad amin inu yo ma do si ke lo wi okunre ke lo wi fa kaifa tahajuru eba qur'an al uda safaha ke lo de te nsaba lu qur'an ni tago bika ayain lai loju ti fa kaifa tahajuru wa kaifa tahajuru eba qur'an al uda safaha bila ayain lai nitiju wa qad fudilita tafudila gbogbo bi to si bare loni tolorun ke olori al qur'an lu gbe de be pe baba kude ka ta wa fa le pe da ke ba sa qur'an eh ni ke sa mo yin kan ba yin sa physics abi english mo sa geography bi wa la baba yin ke ne ka mo yin ke physics fun yin en wo ka geography fun yin ka mo yin ka we biology fun yin ki wa ke bonu wa la yin alquran la ke fun yin ida anta la mutanfa'a afai ema wole bi wi ke qur'an ema wole ema wole ida anta apon ojo ku e ni sisi obe la ri ida anta olorun mo ni ko da leyan pupo o la mutanfa'a mo ke afa wa lu fulani ahmad olare waju to ti ku ya yi ni se olorun ba si dada fun bi oba wa lo dakun olorun mo je koro re o baje ida anta la mutanfa'a mo ja lo jina bi wi ke qur'an all right wala mutanki bil busi adu wa kafabu ad to ni so kale wa si omi la ida kaluku omi ni kaluku wa yara re o kaluku wo re o iru omi wo nje iru omi wo la ida bo bo ma ru omi to fi da o wa to nwu se si re bo ba ma ru omi ta fi da o okay oda won say do squad ti wo ti lo olon ko kara kan albarka e amen ba si dada fun si ju bayi amen mo je koro re o daru amen omo wa bala gbole nla ni yo ma da si insha allah kaluku wo mi to lo fi da baba ma ri ga lojo ko bo lo ti ka we ni ti won omi ni omi ni omo yi tin je banda ko ojulari olohun ko ara kan albarka fun si abi omi e ba di bi tolohun gba lai si losodi omi ni omi ni ka ta gba won to je ko yi awon lari olohun ayin awon lari olohun ayin omi tolohun fi dakalu ku yin ni en tin te bi si tin taye si omi ni sawti omi ni afa ti afa tin gba mike mo tin panyan le omi ni omi ni afa yi afa tin gba mike mo tin neglect kaluku omi ni ẹni tó sì dún yàrá kàkẹ́ ànẹ́bì ẹlòmí ò kéwú kò sí kan yóò sì jòkó yàrá yàwá gbé fi kí ansẹ́tì yóò yàrá ẹ̀ fi fídíò yóò bu afa wájú yóò bu afẹ́ yìí afa yìí yóò bu afa wájú yóò bu afẹ́ yìí yàwá jù sẹ́ni fesibúùkù ẹ̀hún náà kọ́ omi ni omi orin la idasa o ti n tiẹ bẹẹni o lẹ nkọ kàkẹ́ ànẹ́bì omi orin ta sì fi omi orin ẹ̀ sí ni omi bẹẹni kọkọkọ kú kọ sa wàásù àyìndé omi orin matinu nù madibo o da omi la ida ọ̀nà o dari ọ̀yìn ní nsapamọ́ wúlá bẹ̀ẹ̀ kan madibo dari o nù n dé kí baba kakun tententente ah òní lala se pẹ̀lú gbogbo ọ̀nà òní lala se bábà yàtọ̀ fún yìí tó máa da se omi ta ìdá nù omi ni omi ìtìjú afomi asa ẹdẹ lomi bàbá rẹ lomi omi tọ́jú ọlọ́run fi da kò ní sọ̀rọ̀ rẹ ah baba ẹbẹ kú abẹfẹ lowo ah baba baba bi je eh una ko omi ni e ja lo le iloriya afa to ga asara won ba yin a ko yara re so mi te da omi re da bomi agba ko mo da o si ku ara re baba mo jere omi ni o afa to ga baba ipere nbo lodo re logun olohun ti wai wai ti wai wai isokunrin iso obirin ni ba ngbe mi se pe bewure baboju eyin afa egbe egbe ye epere nbo lodo re logo olohun ya epere nbo lodo re logo olohun epere nbo lodo re logo olohun isokunrin isobirin no ba ngbe mi se pe yes bewure baboju eyin afa egbe egbe Esona,
para pa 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 para pa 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 para pa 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 Iwa lo lo kare logo alon Iwa lo lo kare logo alon Aladura lori ara elepe nikun Aladura loju aye elepe leyin mo fo Olorun bura mo fa nabi se pe Iwa lo lo kare logo alon Ekere mbo lodo re logo alon Ekere mbo lodo re logo alon Isokunrin isobirin ni ba npe bi se pe Pe ure ba boju eyi a fe pe fele pe Ekere mbo lodo re logo alon Emi ni mo bi wallahi emi ni mo bi come on love e Emi ni mo bi wallahi emi ni mo bi Wọ́n mẹ́ni bá dára àbí ìṣèyọ̀rọ̀ ẹ̀ ní. Èmi ni mo gbé. Ọjọ́ ti lọ ọmọ mi kọ́, wà láì mi ọmọ. Ọmọ ti ń fagbó. Ọmọ mi kọ́, wà láì mi ọmọ rí. Mo lórí bú ọmọ tọ́ra yé ń ṣe pé fún. Ọmọ ti ń fagbó. Ọmọ ti ń mutí. Ọmọ jàgídí jàgán. Ọmọ ìyàdá ayọ̀bẹ. Ọmọ àlètí yìnbọn. Ọmọ agbé wiri. Ọmọ ti ń dà lérú. Ọmọ ti ń dà lóru. Ọmọ rédérédé. Ọmọ jágbájágbá. Ọmọ kàhún kàhún. Yé elérìbù ọmọ tára yé ń ṣe ìpè fún. Ó dáná ìyá mi ní wàláì òun ló bí mi ìyá dáadáa. Ìyá mi ní wàláì òun ló bí mi. Olóríire ìyá tára yé ń ṣàdúrà fún. Ọjọ́ ti lọ ìyá mi kọ́. Wàláì mi ọmọ rí. Ìyá ti ń ṣe pé ìyá mi kọ́ o wàláì mi ọmọ rí. Olórí bú ìyá tára yé ń ṣe pé fún. Ìyá mi kọ́. Ìyá jẹ́. Ìyá mi kọ́. Èèyàn gidi lọ́sàn-án. Ó bá dalẹ̀ adẹ́yẹ. Ìyá túlé túlé. Ìyá ò tún gbàgede. Ìyá múnáfíkì. Ìyá alárókà. Ìyá oníbàjẹ́. Ìyá húnmú elépè. Húnmú elépè. Olórí bú ìyá tára yé ń ṣe pé fún. Ìyá mi kọ́. Ó dáná bàbá mi ní wàláì òun ló bí mi. Bàbá dáadáa. Bàbá mi ní wàláì òun ló bí mi. Olóríire bàbá tára yé ń ṣàdúrà fún. Bàbá mi ní. Ọjọ́ ti lọ bàbá mi kọ́. Wàláì mi ọmọ bàbá ti ń mutí. Bàbá mi kọ́. Wàláì mi ọmọ rí. Olórí bú bàbá tára yé ń ṣe pé fún. Bàbá ti mutí. Bàbá ti ń tàgbó. Ètò ta tẹ́tẹ́. Ìta bàbá jẹ̀bú. Ó ta Nàìjà bẹ́tì. Ó ta Náírà bẹ́tì. Ìta ajá 1. Ajá 2. Ajá 3. Ajá 4. Olórí mú bàbá tára yé ń ṣe pé fún.